aga. Ọmọ náà. Ó. Káàbọ̀. Okojo. Ó. Wẹbi. Èso dé. Adúgbò. Ya lọ lèwe la òye ní àwọn bọ̀bú wa àwọn ní ká gba owó wọlé wa àwọn lé mu wá ní ìfúwá ìfò yẹ́sẹ̀ yìí bọ́ba bẹ̀ gbòǹfọ́ fún ẹ̀ àwọn kọ̀dá nǹkan sí ǹjẹ́ ní yẹ kó ti ń pòkúta ẹgbà ètí ń bọ̀ wá ẹ̀ ǹjẹ́ ní wọn àfọ̀ fún bóyá bẹ́ẹ̀ kéye nìkan ní kọ́ òkúta ni káyọ̀ owó ni tí kò gbẹ́ lọ́nlẹ̀wé rẹ̀. Ayé mi já. Tó à ń ṣe ìbànú ọ̀nà kò tẹ́ wá òkúta lónìí. Òtí bọ̀bẹ̀ nù nọ̀bẹ̀ nù kò ṣe kéyìí. Ó ní òun kò ní ọkọ ní òun kọ́ ní léwu ọmọ kan léwé òbò. Ó dùn kò sí wàhálà kan kà ní ọkọ léwu. Ìsẹ́yìn la ọgbàna ọlọ́run lọ́kẹ́ ọmọ sọ̀làbí fò. Níjà ẹ̀ka mi sọ̀làbí nímọ̀. Lèmi wà níjì alẹ́ yìí bẹ́ẹ̀ la òbí mi wà wá títí la lójú òun. Ẹ máa bínú. Èsà wà ní ọlọ́nkọ́sọ̀ máa ń jẹ èyí. Nátánù ńlẹ̀ ní ọ. Nátánù ńlẹ̀ ní ọ títí náà òsì tánù. Ṣé nǹkan tá kúkú táyé ọlọ́nkọ́jẹ́ máa ń jẹ eléwẹ̀. Máa tẹ̀jẹ́ nǹkan fún èǹgbó. Má dà kó sì bọ́ báyìí. Ó wà á lè fi mí. Ènìyàn wá àwọn tí wá bí làwọn náà kọ́ àwọn òkúta ìfà. Wọ́n kọ́ àwọn òkúta kó tí wọ́n wá. Lé bàbá wẹ̀ kò tí wọ́n bá àwọn tí ẹ̀ lé bàbá wẹ̀. Wé bàbá àwọn tí ẹ̀ ní. Ó ti ké mu ọtí owó yẹn ó gbẹ́ la ó ti ké mu ọtí. Ó ti ké mu ọtí kò kọ́ bẹ́ẹ̀ tó báyìí. Ó wà á nẹ̀ sí ní. Káàbọ̀. Ọkọ̀síwò. Ń wá ǹfọ́ fún wọn. Ó di ọ̀ngbọ̀n náà kò yé ní kọ́kọ́ òkúta. Ń kọ́ wọ́n lòun tó àwúlẹ̀ mi kò lóògùn sẹ̀wọ̀n kò lálẹ́ yẹn wò. Ọkọ ni níkẹ́jẹ́ ọkọ ní èmi jẹ́ inú fún tàwọn sí. Ọgbà wọ́n ti kọ̀gọ̀gọ̀ gbọ́ndùn. Ọkọ ní. Yóò kọ́ wo sí ọmọ kọ́ ẹ̀kẹ́gbọ̀ bí. Kò sí àná. Àmọ́ wà á tẹ̀sí ní sáwà lọ́tí ẹ̀mí mo ti. Ebi ẹ̀kọ́ pẹ́ lálẹ́ bí ẹ̀hún ní wò lọ́tí. Ọmọ yóò máa tẹ̀jẹ̀ ilé wọn èmi máa pòkúta ẹ̀bẹ̀ máa fún wọn wọ́n ti tàn ọkọ jẹ nǹkan ọ̀pọ̀. Wà á tẹ̀sí ní òwe nǹkan jẹ lọ. Wọ́n kò ń jẹ lọ wà á tẹ̀sí ní. Kọ̀ áhùn o. Ọ̀bùn lọ́wọ́ ń gbọ́ àwọn ẹ̀mí kò wọ ọmọ kan lè rẹ́ o. Wà á tẹ̀sí ní. Ǹjẹ́ lọ́nà lé ọmọ yẹn wá ná léwé ìwà lókúta sí lójú òun pọ̀ pọ̀ ní ọmọ yẹn ní ní ká fò wó lọ nínú léwé ní bó di lọ́la kun ọmọ ẹ̀ kó di nǹkan fún wa ìwò nífẹ̀ẹ́ kọ́ abẹ́ mi wò kò ní owó ọ̀sẹ̀ ń mọtí o jẹ́bọ̀ ọmọ ẹ̀dín nǹkan lọ́la lẹ̀ kọ́ wa láǹgbẹ̀ǹgbẹ̀ kó jọ ọmọ yẹn àbí. Ṣé wò sí iná ọmọ yẹn kó a di nǹkan lẹ́ẹ̀kan náà? Ó kọ́ ní bá tèmi ó bọ́ mi òkú ẹ̀ ló kọ́ mi. Ǹjẹ́ àdúrà ẹ̀ bò sùn kó ń gbà ẹ̀ ní ìtọ́mọ tèmi. Yẹ̀mọ́ kéde nǹkan mímọ́ kó àjọ ká di nǹkan náà. Lójú ẹbí ní kọ̀tẹ̀bù. Káàdì kankan. Lójú ẹbí ìyá tèmi kàjá sásán. Káàdì kankan ó sì lọ́gbọ́ ni. Lójú ẹbí ní kọ̀tẹ̀ lágbó ọlọ́run. Láàmì èsì náà mọ̀ ọlọ́run kọ́ jẹ́ nǹkan sẹ̀ mọ́ mi. Káàdì kankan ó kú lójú ẹbí ní kọ̀tẹ̀. Wọ́n fọ̀ náà mọ tèmi kọ́ lọ lóko. Káàbọ̀ ọmọ káàbọ̀ kojú. Káàbọ̀. Adúpẹ́ bò. Nítorí tí kò ń wẹ̀. Ọlọ́run. Tí là ń tí ń wẹ̀. Kò tí ń di kọ́sàn kan tú ẹ̀ ní. Náà àdúrà yín gbà bò. Àdúrà yín gbà. Tẹ̀gbẹ̀tẹ̀gbẹ̀ ní fọ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run kó ṣe Ọlọ́run kó ṣe Ọlọ́run kó ṣe. Èyí mọ̀ ní Ọlọ́run ti ṣe nìkan pè é. Ẹnìkan ni ó pè mí ìdí ẹ̀ ní lọ. Ló pè mí lónìí nígbà yóò wá ó di nǹkan gbẹ́ mi lọ nílùú òyìnbó. Dédé. Dán lètò ẹni ní wọn àfọ̀ fún yín ní nǹkan bẹ́ẹ̀ yìí. Bàbá yẹn gbé gbọ́. Hallelujah. Oníkẹ́lẹ́ anú mú ẹ. Àdúrà ẹ̀ kò sùn gbọ́n gbà ẹ̀ ọ̀jẹ̀ anú mú ẹ. Ọmọ tèmi kọ́ lọ́n lóyìnbó. Ọmọ tèmi kọ́ lọ́n lóyìnbó. Ó fẹ́ anú mú ẹ.